kíkú léwe ò dandan wá dàgbà wá darúgbó dandan Olúwakẹ́mi ò ní kú léwe ò dandan wá dàgbà wá darúgbó dandan. Àtùpàlà ṣe gbọ́dọ̀ kú o, àtùpàlà ṣe gbọ́dọ̀ kú o, Olúwakẹ́mi ènìyàn kú rárá, àtùpàlà ṣe gbọ́dọ̀ kú o. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ dákun máa gbóhùn mi rọ̀ọ̀sà, òdìlé Olúwakẹ́mi Àfọlábí ọmọ wọn níjẹ̀bú ayé pé dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Òrógbó ló ní ògbó, obì ló ní ọmọ bí kú dànù, ẹ̀wà ló ní ọmọ wa kò sì mọ bẹ́ẹ̀, pẹ́pẹ́pẹ́ lòun ṣe ilé àárọ̀, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ ẹ̀ náà, ikú ọmọ níjà ọgbà lọ́wọ́ àwòkú ọdún, ọmọ wọn níjẹ̀bú ayé pé dákun máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀, ọmọ olówó ṣẹ̀ǹbáyé o, ọmọ ìjẹ̀bú ọmọ èrè ní ìwà, ọmọ Àtàbàtúbú àlejò tí ń so nílé ní dàrú, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ìran bàbá yín ló kọ́nà $1 kó yìnbó tó kówó dé, ìgbòyìnbó kówó dé lówó òun tún wá pọ̀ sí i, náà fi ní kékeré jẹ̀bú owó, àgbà jẹ̀bú owó, kúkúrú jẹ̀bú owó, pupa jẹ̀bú owó, gbogbo jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o, lẹ́yìn jẹ̀bú ọmọ èrè níwà, ọmọ Arẹ́yẹmọ ọmọ roko, mo roko tán ẹyẹ sí ti lọ, ọmọ mo ní súnléhùn lọ́bẹ̀, ọbẹ̀ tó wà nílé oyún nílé àwọn bàbá rẹ̀ lẹ́yìn jẹ̀bú ọmọ èrè níwà. tán bá wá níta ló ń kọrin ìwì ṣé ti gbọ̀rẹ̀ Òṣùpá kéwì lèmi jẹ́, èmi la fíjà kéwì tí wọ́n ń wí, àfíjà kéwì tó gbòde o, ọmọ wọn lókè o, Olúwakẹ́mi ò ní kú léwe ò dandan wá dàgbà wá darúgbó.